Everybody come and see. I say come and hear. I don't carry and come. Better information, superb advertisement. We no get the rifle. Oh, to get update and get informed. Oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV. Now we be the best information carry. Kò bí dandan kó tún lè ṣòdodo náà. Àwọn Fúlàní èèyàn náà ni wọ́n. Haúsá náà èèyàn ni wá, èèyàn náà ni gbogbo wa. Nígbà tí mi ò bá ẹ̀sùn ní club house, tí mi ò bá ẹ̀sùn, tí ìyàwó mi dé láti ibi tó dé, ó ní dáàdì àwárí yín ni o, ọmọ yìí ti yín ni, ẹ máa káàbọ̀. Jọ ìyàwó mi bá wọn sọ̀rọ̀, níbi náà ti ń bọ́ ọmọ bọ̀, ọmọ tó ṣojú bí ẹtù yìí, ṣe bó ṣáà rojú mi ò jẹ́ tẹ́tù, ká tó ṣe wá fèsì kẹjà, ká lọ ṣe DNA. Kò sí jà, àlè jà, a máa fún wọn lóúnjẹ mọ́jú kan jẹun. Àwọn kan ló wà ń di wọn, àwọn tó wọn ló wà ń di ọ̀rọ̀ yẹn, nìkan wá jà ní gidigidi bẹ́ẹ̀, tó bá wá yọ̀gù tó ń ṣe kíní ìyàwó tó ṣẹ̀dé tó fọ́rí ẹ̀ tó sùn lé mọ́ mi lórí, àwọn wọ́n ṣe é ṣàgbàdé tí mo pẹ́ yìí kọ́lẹ̀ lórí ẹ̀ bá má ṣàgídí, mi ò ní ṣàgídí, kí ló fẹ́ ṣe tó fẹ́ fi táyé lọ́rùn. Celestial Half Hour. Then nígbà tí ẹ̀rẹ̀ tó wá wá ìkọ́ọ̀tù ti ní ká lọ kọ constitution, ká unite, wọ́n bẹ̀ sí ń re wá jẹ, wọ́n bẹ̀ sí ń re wá jẹ. Then ibi tó bá ti mọ̀ pé àwọn ọjọ́ yẹn right ẹ̀sà kò easy láti jẹ́ landlord shepherd o. Kò tó ralẹ̀, kò tó wúlẹ̀, ibi ìjà ló fẹ́ gbé wa lọ lódìdí. Ìjà ló ti gbé wa dé Ajégúnlẹ̀ bus stop káwọn ọlọ́pàá tó yìnbọn pa ìjà lọ. Láfi wá kú díẹ̀ ta kò síbí. Ọlọ́pàá yìnbọn pa ìjà lọ. Ṣé bí wọ́n lọ bèrè question burúkú jẹ́ kí n máa fi gbogbo ẹ̀ sí fún ẹ. Sọ́ni kan tẹ́lẹ̀ ń sọ. Celestial Half Hour TV. Now we be the best. Ó tún mú ìyàwó dání lọ́sẹ̀ máa complain. Bó mú mọ̀ ìyá ẹ̀ dání lọ́sẹ̀ máa complain. Kí la lè ṣe táyé ò ní pariwo? So ẹ jẹ́ kí wọ́n máa pariwo. Ó ní kí lẹ ní àṣẹ òun tẹ̀ ṣe ń bínú. Bọ̀dọ̀ ó yàtọ̀ sí pé Tinubu fẹ́ tó fẹ́ ra mọ́tò míì. Ẹ ó fẹ́ kọ́lé síbì kan. Estate kan wà tó Tinubu kọ́ lọ́wọ́. No, ọjọ́ orí ẹ̀ ò kọ́lé mọ́. Àfi tó bá wà wà láfara. God bless you, my brother. Thank you very much, sir. From this point of view, kò sí bí a ò ṣe ní sọ̀rọ̀ sà nípa the state of the nation. You have spoken about the performances of the president presently, yes, and with the present situation of the country, there's no food on our table. One, there is problem of banditry here and there, people kidnapping people for ransom and so on and so forth. We were aware that a retired general was kidnapped, and Ribadu, who happened to be a minister that has to look into that, came on the national TV telling the whole Nigerian and the whole world that 500 million naira was raised to pay for ransom to the general that was kidnapped. Sir, this is an eyesore. I am so worried about, we are saying Nigerian is working, but all these things are happening. When are we going to, when are we going to have rest of mind over this banditry? Then what is the president doing? We were hearing about marching order. After marching order, we heard that they burned a military base in Borno, and they captured them, taking away all the war tools that were there. Sir, what is the proactive measure president should take to cope this situation? Thank you, sir. Thank you, sir. Mo like we nǹkan máa ń ka ẹ̀ rárá. Pẹ̀sọ́ máa tẹnu mọ́ ṣá. Tẹ́bá wo Jeremiah 31 from verse 30. Then out of the Apostle 2:42. Romans 5 verse 13. Then again, he says something about Ephesians 4 verse 20 to 25. Then Romans 8 verse 24, 25, 26. Then Romans 9. Then Romans 11. Romans 11, the last 4 verse.
Then when you look at the book of Psalm 57, the last 4 verses. Then when you look at the book of Job 7. Then Job 13, 1 to 5. Job 14, 1 to 5. Then Job 7, from verse 10, 11, 12. Then Job 2, 4, 5, 6, 7. So when you look at all what I'll be quoted telling you, and you remember what he said in the book of 2 Samuel 14, 14. Then Ezekiel 14, 14. Then when you look at what he said in the book of Deuteronomy 28, verse 14 to 17. Then when you look at the book of Exodus again, Exodus 1, 8, 9, 10. Then Exodus 5, from 10, 11, 12, 13. Only when let our people go and serve us. To answer your question directly, sir, when Tinubu came to power, all the Miyeti, Alah, and the people in the Fulani area, they gave up Tinubu a bill. Pay us and let us, all the insurgency people, go back to their country. Because we were brought by Buhari. El-Rufai knows about it. Then Gumi knows about it. Then even all the cabinet, all the people that work in the cabinet of Buhari, they knew about all these things. When Buhari failed the first election, he brought some in. You remember Yusuf the other time? Yes. Those are the things they did. Then the second time. But even the third time, he says, if he fails again, it's going to be what? It's going to be war. There's going to be a jihad. How many son and daughter did Buhari has? Why he was trying to pronounce and announce a jihad? He will only pay for life. Then during the time of Goodluck Jonathan, it was then people start using human life for what? For politics. The Chibok girls, they were all kept in the government house. They go down every night to take them to satisfy visitors. They were not in any forest. Huh. You remember what they said about Shabisha? What is Shabisha? Nothing. It's the uranium and everything they were taking there. They come down to Safara. When the governor now is one of the richest governor in the whole world. He said, all the gold they are seeing in what? In Safara is for Safara people. What about the oil they were tapping from Niger Delta? And Nigerians are using that. What about the offshore oil that they were taking in those states? A petroleum. Then what are we doing again? Then for a whole Buhari, giving virtually all the mineral resources of Ogun State to Dangote, without carrying the people of Ogun State along, because he has the free hand of the former governor of Amusu. They were just doing everything together. You know, they have started tapping bitumen, the Ogun State side of it, in the Wopin area. Dangote has started that. Then how much is it paying the Ogun State people? Nothing. Virtually half of Ogun State land has been sold to the Fulani people. Then half of Oyo land has been sold. All where they sighted anything mineral. Then that's how an helicopter is distributing food, ammunition in all our forests. Is it the poor people that are now financing the insurgency? So is it why are you using AK-47 for 8 years to pilot what? For a country using AK-47 for 8 years. Now you said Tinubu should come in 2 years and then speed and overtake everything. It's not possible, my brother. Then you that is asking me a question, how many male child do you have? Then how many do you have I mark that's going to join the military to help Nigeria out of the trouble? None. Immediately they finish, now you'll be sending your son America, Germany, Canada, everywhere. Then you tell them to come and carry you and leave the church member to be here rotting. That's it. So automatically, Tinubu said he cannot pay those insurgents. He cannot pay the Boko Haram people. Do you know the meaning of Boko Haram? Of recent, when they started Muslim fasting, there are some states and they didn't go to school. So Tinubu will go and force them to go to school. Do you remember quota system? His quota system
originated through the Tinubu regime? Huh? No. Yes, Matawale, do you know how many children came through his pipe? And when you look at all these things, so to come to your question, insurgency, God knows better when it will leave the land. But if it's to divide us, that will make it stop. Okay, of recent, they said since during the time of COVID, Dangote has been using his trailer, removing 1,000, 5,000, 3,000 people down to the South Forest. You remember the fight that they started where Dangote has his refinery? When the Fulani killed virtually all the villagers around the place. Nothing happened. As the governor of Lagos State, he was aware. We didn't say anything. Then now, of recent they said Dangote brought some people. 1,000 of them. Yes, they are too small. To come and cut grass. You know, they are too small. He should go and bring more. God knows how to take the package God has for Dangote. We'll see how God will do it. Dangote may not be alive for 2031. Go and calculate, go and mark it. Even the refinery will belong to the Yoruba people. Bank it somewhere. Only to buy Italika àtolówó tó bá ń jà. Ó ní kó má dá sí o. Ó ní ọ̀gá àwọn méjèèjì tó lẹ́gbàá dání ó wà lókè ọ̀run. Mi ò fẹ́ kéèyàn máa sọ kánà níbi tó yẹ ká ti sọ spiritual. Who is Dangote? Níbo ló ti ń ṣiṣẹ́ báwo ló ṣe lówó tó wà lọ́wọ́ ẹ̀? Ọbásanjọ́ gbé fún. Yar'Adua gbówó fún. Kábò wọn gbówó fúnra wọn. Ṣé a máa ní ìdòwó lọ́rùn ṣá? Ṣé Abíọ́lá fi tiẹ̀ lẹ̀? Adéṣekọ́lá fi tiẹ̀ lẹ̀? Then Abacha fi tiẹ̀ lẹ̀? Then Zakari fi tiẹ̀ lẹ̀? Then Ezedigo ó fi tiẹ̀ lẹ̀? Then the other man that was selling ammunition, they begged him not to leave from their came from Uputa, from Imo State. He was selling ammunition. Ezerebe. He said no, he cannot do any other thing. That's the business of his father. He cannot do any other thing. They are the one bringing ammunition through Eket, through rivers and everything. You remember Ogboru? You know what Ogboru did in Nigeria. So, my brother, let us wait and see. Only ilẹ̀ ń ṣú ilẹ̀ ń mọ́. Ọlọ́jà ń kájọ. Ẹ̀dá òṣèkéni kò fi yìí sí. Ilé ká máa wọ́n ṣe wọlé. Bàbá wọn ti gbé ọba kan láìpẹ́ yìí. Yes, wọ́n láti gbé ọba. Wọ́n dẹ̀ ṣe máa tún gbé jòyè. Tó bá gbọ́ ọba tó ń tún gbé jòyè because àwọn yìí ló mọ àlùdé àti àpàdà. Àwọn ọba wo ni fáyàn dátì ẹ̀ mọ́? Ok, eléyìí tí wọn ò gbé eléyìí tó ṣẹlẹ̀ ní eré àìtorí ńkọ́ ṣé wọ́n gbé yàn àbí yẹn ló gbéra ẹ̀ jáde? Dẹ́ńtà ló yàn wọ́n lọ́ba. Ṣé bí Aláàfin tó lọ tẹ́lẹ̀ ìṣe mọ́tò park board? Aláàfin tó kú tó lọ yẹn mọ́tò park ló ti jágbèrò. Ẹ wo àwọn pípọ̀ wọn background matter nínú nǹkan tá à ń ṣe. Ṣé bí Ìgbòho ti ń pariwo pé àwọn ọba wọ̀nyí wọ́n lẹ́bọ lẹ́rù? Wọ́n ti gbowó lọ́wọ́ àwọn Fúlàní, wọ́n ti gbowó ok nígbà tó ti gbowó lọ́wọ́ Fúlàní tẹ́ tó bá di sọ́ọ̀bù Fúlàní ṣé Fúlàní ò ní gbé ẹ? Ṣé ẹni tí ó ní ẹ tó bá ti jẹ dòdò kò bí dandan kó tún lè ṣọ dòdò náà o? Àwọn Fúlàní èèyàn náà ní wọ́n, Haúsá náà èèyàn ní wá, èèyàn náà ní gbogbo wa. Nígbà tí mi ò bá ẹ̀sùn ní club house, tí mi ò bá ẹ̀sùn tí ìyàwó mi dé láti ibi tó dé ó ní dáàdì àwárí yín ni o ọmọ yìí ti yín ni ẹ máa káàbọ̀ jọ ìyàwó mi bá wọn sọ̀rọ̀ níbi náà ti ń bọ́ ọmọ bọ̀ ọmọ tó ṣojú bí ẹtù yìí ṣe bó ṣe àròjú mi ojú mi ò jẹ́ tẹ́tù ká tó ṣe wá fèsì kẹjà ká lọ ṣe DNA kò sí jà àlejà a máa fún wọn lóúnjẹ mọ́jú kan jẹun àwọn kan ló wà ń di wọn àwọn tó wọn ló wà ń di ọ̀rọ̀ yẹn lẹ́ka wá jà ní gidigidi bẹ́ẹ̀ tó bá wá yọ̀gò tó ń ṣe kíní ìyàwó tó ṣẹ̀dé tó fọ́rí ẹ̀ tó sùn lé mọ́ mi lórí wọ́n ṣe ṣàgbàdé tí mo pẹ́ yìí kọ́lẹ̀ lórí ẹ̀ bá má ṣàgídí mi ò ní ṣàgídí kí ló fẹ́ ṣe tó fẹ́ fi táyé lọ́rùn so automatically ṣé o rántí o ṣe màwé ọ̀fun Oǹdó tó kú tí Buhari fi jẹ lórí àwọn ará Oǹdó Adékòlú ẹ̀jọ̀ something like that mo ti bí lọ bá lóǹdó wọn ló wà ní rìdíìmù kí ló lọ ṣe ní rìdíìmù wọn ló lọ gbàdúrà torí kéèsì tó ní Olúwa ní kí lọ sọ fún pé
kò ní padà kéèsì yẹn ó máa ń win ní ẹ̀ ṣùgbọ́n kò ní sí láyé torí kò yẹ kó gbórí adé lọ sínú redeem kò sí nǹkan tó holy ní redeem tó lọ ibi tó sá lọ yẹn kò sí nǹkan bẹ́ẹ̀ ó dẹ̀ rántí kan tó sọ Isaiah 59 Isaiah 55:10 ó ní ọwọ́ Olúwa òkúrú láti gbà ní bẹ́ẹ̀ ni ojú ẹ̀ ò rí so àwọn tó ti ṣe ìwọ̀n tó ṣètò fún wọn iná ló rán sáré káàkiri báwo ló ṣe fẹ́ gbowó èèyàn ókè olùkà gulag tí wọ́n pa sí airport Imo State then wọ́n da ẹni tí ò wọlé náà gbé síbẹ̀ the present governor tó ṣe second term lọ́wọ́ yìí kò wọlé so àwọn iná ló lọ Fúlàní method láti gbé Hope Uzodinma wọlé then ó dẹ̀ níye tó ilẹ̀ tó fẹ́ gbà dẹ̀ níye owó tó fẹ́ gbà níye tó fẹ́ gbà so pàtí gómìnà yẹn débẹ̀ tó lọ́wọ́ nípa kíní ìdẹ̀ di wàhálà sí mi lọ́rùn wọ́n wá kún ìrìn ẹsẹ̀ gólà lẹ́pọ̀t so ẹ̀dẹ̀ sọ̀rọ̀ ń pa àwọn yẹn then nígbà tí wọ́n ja ìjà tó ní Àsàbà tí Murtala sọ pé òun bá fọ́ kọ́bọ̀ ní CBN Àsàbà CBN ṣé èyí ní láti bẹ̀rẹ̀ Murtala said he made 4 kobo in the whole bank who looked everything. Then at the end of the day 1976 Olúwani ṣé o ti sáré ẹ̀ tán èmi rèé o tí rọ́bà sálọ lógún ọdún èmi rèé lé ní lọ́sàn kankan ló ń fẹ́ lọ kírun nígbà tó ṣìkà ìtàn ló fẹ́ lọ kírun wo bọ́ọ̀yì tó ń kidnap yẹn ń sìn tí wọ́n mú airport ní Friday l'Abuja ó ló ń fẹ́ lọ sí Mecca one of the top kidnapper in Abuja he was arrested because wọ́n ti orúkọ ẹ̀ ti wà káàkiri kí ló fẹ́ lọ ṣe ní Mecca kí ló fẹ́ lọ fi ṣe ní Mecca eléyìí tẹ́ ń pariwo òun ẹ̀ sì kílẹ̀ ní ká sọ fún àwọn Evans ṣé bóyá kí wọ́n ti pa Evans tipẹ́tipẹ́ wọ́n fún àwọn gọ́fúnà lówó fún wọn lówó ń sè gbogbo àwọn gọ́fúnà wọn ò sáyìn ní wọn kí la tún fẹ́ pè yẹn the judgment has even take its course then wo Adédoyin ó yẹ káwọn Adédoyin ti kú tipẹ́ ká ti gbàgbé wọn kó ti jẹ́ landmark bọ́n ṣe pa Níní bọ́n ṣe pa Oyènúsì bọ́n ṣe pa Òṣùbọ̀ bọ́n ṣe pa Ìyámu then nígbà tí gọ́fúnà Ogun state Akala Ọ̀yọ́ state nígbà tó Adéwùsì tí Akala ń fi ìbọn tó lọ fi ṣe kí tó lọ fi rẹ̀dì fáwọn olè tó fẹ́ tàṣírí Adéwùsì ṣe bá Adéwùsì ṣépè fún pé bó kú ọ̀la tó máa ní sinmi ó máa ṣẹ́kù ni lẹ́nu Ọbásanjọ́ náà gbà tó lọ bàbá Ṣódípọ̀ tó tàǹbà pẹ̀lú Ṣódípọ̀ the only black person tó rule the whole island ìyẹn dẹ̀ ṣí fìlà ẹ̀ ó yọ ìwo jáde ó ṣépè fún Ọbásanjọ́ pé kí Ọbásanjọ́ tó tẹ́rí gbà sí ọ ó láti wọnú ẹ̀wọ̀n ó tẹ̀sí wọn so àwọn kan wọ̀nyẹn ṣì wà ńlẹ̀ má wọ́ọ̀rì má kánjú ìlú yìí general pẹ̀lú àwọn tó ń ṣe insurgents Yorùbá ń gbẹ̀yàn pamọ́ àti rí náà lákùrẹ́ ẹni tí àna èdè láti lóyìnbó tí ọkọ ọmọ ẹ lọ gbé pamọ́ Fúlàní náà ló máa sọ àti rí ní Agége chief imam kan lágége ọmọ ẹ lọ gbé pamọ́ Haruna ó gbé bàbá ẹ pamọ́ fóònù náà fi trace ẹ o that 4 years ago ara kidnapping náà la ṣe sọ you know what I'm saying so automatically tó bá wo Genesis tó bá wo 4 Samuel 30 kidnapping wà bẹ́ẹ̀ ó ní nígbà tí wọ́n wọlé Dáfídì tó kó gbogbo nǹkan tó ní pátápátá olóòsùnkún títí ó fẹ́ kú dànù ó ní Olúwa ṣé kí n lé wọn àbí kì í ṣe báyìí ó ní lé wọn kó gbẹ̀rù ẹ̀ padà. Then when you look at the book of Genesis 14, Genesis 15 from verse 21 down in 14 wọ́n padà wá bá Abraham wọ́n ní àwọn ọ̀daràn wọ̀nyí ti wá o wọ́n ti kó gbogbo ẹrù Lọ́ọ̀tì lọ ó ló tú àwọn jàǹdùkú tóun ti train kan lọ mú wọn wá so that's it so automatically lẹ́yìn after Goodluck Jonathan unity love ti tán ní ìlú yìí ibi tí ò bá ti sí love ìbọn tá a máa bá bẹ̀ náà láàrin yìí náà ẹni tó jáde ká máa wọ aago tó máa fi wọlé so that is it there is no love in this country again. No love in the country. Ọmọlúwàbí ti kú àdẹ̀rẹ́ ni lọ gbókù ẹ̀ mútuárì
ọmọlúwàbí ti kú. ẹ sà ikú òjijì ló ti ẹ̀ kú pàtí onípàtí ló ń lọ ọmọlúwàbí ti kú ti pẹ́. Then when you look at it in 1 Corinthians 13:13, he said 13 verse 13, only the last 3 things to create: faith, hope, and love. Only the biggest one is what? Is love. Then 1 Timothy 3, if only perilous time will come. Are we joking with it? Kí náà sọ ní bẹ́ẹ̀ tí ò ní ṣe? Ọ̀rọ̀ wo náà sọ ń bẹ̀ tí ò ní ṣe? Nǹkan tó lè yà wá lẹ́nu ọmọ tó bímọ ṣáájú ìyá ẹ̀. Bírú àǹtí tó wà bí yẹn sè kó lọ́mọ ọmọ mọ̀ ń kí n lọ́rùn. Nǹkan tá àti ìrírí nìyẹn. Torí bí olùṣọ́ ṣe gbé question yìí ó bẹ́ni pé èní láyé fẹ́ parẹ́. Wọ́n gbọ́ bàálù, wọ́n gbọ́ jòyè. Àdájọ́ tó ní gbẹ́mẹ̀ kó ní when beggars died, there is no comment saying. It's only the heaven that bleeded for the death of a princess. Then when you look at what happened in the book of 15 Solomon, only the boy called you father. Bear no hand in his death. And when he came, everyone was running towards Okonkwo. He said, I will follow the climb. What did my people say? Then he massacred the boy down. Then at the end of the day, that brought the downfall of Okonkwo. You remember what he said? He said he's one of the greatest man. He's one of the greatest man in Mofia. You have drove him now to go and hang himself. Now he's going to be buried like a dog. Then what's wrong by Okonkwo? Then when Okonkwo was, Okonkwo Adi received his first also title at the age of 18. And he go down bad. Many senators will still go down bad. Wow. Many House of Assembly members will still go down bad. All the senators are there making love, kissing in their offices. They don't have any job. Look at what the Senate president was saying during the time of riot. He said, we are eating. And look at what he's saying. They are protesting. And look at all the atrocity Akpabio has committed in this country. Look at all the atrocity Wike has committed in this country. Look at all the atrocity they have all committed. And they are still going in tomorrow to be president. When are we going to get a good person? Look at Nino Melai. He want to put on a wig now to be a lawyer. After you see, and when you look at Genesis 50 verse 16, and we round up that. So, sir, it's very, very sad and painful. Ibi tí ìfẹ́ bá ti kú, rúdurùdu la máa ń bá ń bẹ̀ o. Nǹkan tá a ṣe ń bá nù Nàìjíríà yìí, wàhálà ruling. Wọ́n sì rọ níṣẹ́. Sọ Joseph lọ wípé bàbá rẹ̀ ti pàṣẹ kí ó tó kú pé báyìí ni kí ẹ̀yin kí ó wí fún Joseph pé ǹjẹ́ èmi dé dárí àṣedédé àti ẹ̀ṣẹ̀ àwọn arákùnrin rẹ̀ jì nítorí ibi tí wọ́n ti ṣe sí ọ ǹjẹ́ nísinsìnyí àwa bẹ̀ ọ́ dárí ẹ̀ṣẹ̀ àwọn ìránṣẹ́ ẹ̀jẹ̀ Ọlọ́run bàbá rẹ̀ ti jì Joseph sì sọkún nígbà tí wọ́n sọ fún un àwọn arákùnrin rẹ̀ sì lọ pẹ̀lú wọ́n wólẹ̀ níwájú rẹ̀ wọ́n wí pé wò ó ìránṣẹ́ rẹ ni àwa ṣe Joseph fún wọn pé ẹ má bẹ̀rù èmi á wà ní ipò Ọlọ́run ṣùgbọ́n bí ó ṣe ti ẹ̀yin ní ibi tí ẹ̀yin ti rò sí ni ṣùgbọ́n Ọlọ́run mú wọn sí rere. Ó ní ẹ mọ ibi tẹ́ rò sí ìlú yìí. Gumi máa kú ó máa fìlú ilẹ̀ o. Tinubu sì máa kú ó máa fìlú ilẹ̀ o. The man left yesterday. This is 1 year ago Tinubu would die. This is 1 year, 5 years ago, 13 years ago. Abiola is gone. Àṣìmá dágbére gbẹ̀yìn. Gbogbo wa náà la wà lórí queue. A lè dọ́ọ̀jì ẹ̀, a lè bọ́ sẹ́yìn anybody. Nígbà tí kú bá ti yá, láìní méjì ni. Àwọn tó ṣe wọnú ayé àtàwọn tá ń lọ. Àwọn tó ń wọnú ayé náà wọ́n sì máa fọ́ọ̀mù lẹ́tà U láti jọ ìníwọ̀n náà lẹ́yìn. Ìyẹn lọmọ mi fi délé ni tó tó mọ́ láìní. Ọmọ mi dé ìjẹta wọ́n tó mọ́ láìní. Ẹlòmíì rọbí lọ́wọ́ wọ́n tó mọ́ láìní fọmọ ilẹ̀. Then ayé yóò kì í ṣe tiwa. Ẹ jẹ́ ká fẹ̀sọ̀ ṣe yìí. Ó ti le jù. Everybody senior pastor. Ọjọ́ wo la fẹ́ rí baby pastor? Senior yìí náà là ń rí. Senior yìí là ń rí. Ẹni tí ò ṣe dáadáa tó fún lóyè nínú sẹ̀lẹ̀. Ó ṣe dáadáa orílẹ̀ ẹ̀tù. Orí chọ́ọ̀chì ẹ̀tù.
ó ní church tó gbádùn lọ́mọ ọjọ́ tó tẹ̀ tó mẹ́wàá lábẹ́ ó ló fẹ́ jẹ́ state evangelist zonal evangelist damaging evangelist obìnrin tó wọlé ọkọ lánàá age of 27 nítorí pé ó ti lọ jẹ́ ìyàwó kejì olùṣọ́ àgùntàn ó lọ mother celestial so àwọn tó bá ń bẹ̀ náà akáwọn ẹ̀ náà promote ara wọn kọ́ di grandmother celestial. Baba, thank you very much, sir. This one will take us to another level of this questioning. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Baba, a rí pé àwọn parishes kan ní ìlú Èkó ń bí. Mo rò pé àwọn aláṣẹ wọ́n gbé olùṣọ́-àgùntàn lọ pé kí ó lọ jẹ́ represent a pastor ń bẹ̀ bí a shepherd of the church. Ṣùgbọ́n àwọn ìjọ yẹn wọ́n fà á kékọ́rí tí ẹ bá rí ilé ọjọ́ ìsinmi it was terrible. ẹ̀rọ àkìlọ̀ wọn ni. no wọn fà á kéèké ṣe àkìsímọ́ sọ wọ́n kọ̀ jálẹ̀ pé àwọn ò gbà àwọn olùṣọ́àgùtàn tí àwọn aláṣẹ gbé wá láti òkè páwọn ò gbà pé shepherd tí wọ́n tó ń gbé lọ làwọn fẹ́. question méjì ni mo máa bèrè nínú ìrìnàjò yìí sà. number one, kí ni ohun tí ẹ lérò ó lè fà á tí àwọn ìjọ máa fi sọ pé olùṣọ́àgùtàn wọn làwọn fẹ́ àwọn òfẹ́ ìtẹ́ aláṣẹ gbé wá. 2, mo lísì sí ìwàásù yìí kan nígbà kan ìwàásù yẹn sọ wípé kò yẹ kí ọmọ ọ̀jọ́ tò sí lábẹ́ wòlíì. Yes, mo fẹ́ kẹyàn nàná ẹ̀ káwọn ènìyàn mọ̀ torí kìí ṣe gbogbo ayé ló gbọ́ tán ọ̀rọ̀ yẹn sì ń gbé mi lọ́kàn pé kò ń ṣe gbogbo kò yẹ kí àwọn olùsìn ọmọ ìjọ kí wọ́n tò sí lábẹ́ they shouldn't be poor lábẹ́ ìdíṣe olùṣọ́ àgùntàn wòlíì. Oh my God, it is a very heavy word which has to be explained better at this level. ọ̀rọ̀ tí mo sọ sí náà tẹ́lẹ̀ tí wọ́n tún sọ. Okay. orí bó ṣe béèrè question náà bẹ́ẹ̀ pé bọ́ǹbù ló fẹ́ jù sí ánsà tá a fẹ́. Bàbá kò lè bá yín lábò kò lè bá yín lábò a ti mọ̀ yín pé kò lè bá yín kò sírú question yẹn bó ṣe ń bọ̀ látòkè ẹ máa sókè ẹ̀ di pẹ̀tẹ́lẹ̀ ni. tó bá rí 1 Samuel 1:1-3 ó lémi ni ọ̀gá ògo tó máa ń gbéyàn sẹ́yìn ẹṣin èmi fúnra mi náà ló máa tún gbéyàn sọ̀kalẹ̀ kó fẹsẹ̀ rìn táyọ̀ ju ẹ bá tún fẹ́ pọ̀ jù. Then when you look at what he said in the book of 1 Corinthians, Numbers 14 from verse 16 to 24. Ó ní Mósè òun wíìrì gbè àwọn pípù yìí ti rí iṣẹ́ ìyanu tí mo ṣe lẹ́ẹ̀mẹ́wàá àti bí mo ṣe mú wọn kúrò nílẹ̀ ilé níbi àjẹ ibi tó ti ń jìyà ó ní wọn ṣẹ̀ tó wá ṣẹ̀ mí ó ní ẹni tó bá ti kọjá 70 ò ní rílẹ̀ lérí márùn wọn ó ń bèrè lọ́wọ́ sẹ̀lẹ̀ ò ló lórí níbo náà ti rí lẹ́tà tó fi ń gbé èèyàn afọ́jú tó fẹ́ fọ̀nà afọ́jú kànga abúlé ẹ̀gbá náà máa kó sí question tó ń bí mí yìí sí ó dàbí afọ́jú tó lóun fẹ́ lọ fa wàhálà ní Ìkẹjà àwọn yẹn wá ṣọ́ wọn àwọn afọ́jú mẹ́jẹ̀jọ ẹ̀ mo ṣe ń lérí wọ́n wá bẹ́ wọn wọ́n á gba ọ̀pá wọn yẹn wọ́n kàn ọ̀pá tó ń pọ́júlé tó ń fẹ́ mú lọ yẹn wọ́n kàn dànù wọ́n dà sọnù wọ́n bẹ̀rẹ̀ sí para ara wọn kọlu kíkiri wọ́n á ní ẹ̀sọ́ jáde lẹ́nu yín sí ṣé ẹ̀sì tún fẹ́ jà wọ́n láàlẹ́ jà bọ̀ tábà lè rọ́ pàǹkà lè fi délé bí dantí ń bọ̀ ọ̀rọ̀ ẹ̀ tó wá dàbí ọ̀rọ̀ ẹni tó ní wárápá tó lòun fẹ́ lọ kọ́rẹ́sìlì stage 2 kọ́ọ̀sì ẹ̀ ló fẹ́ lọ ṣe PhD masters ló fẹ́ ṣe nínú ṣíṣubú you see tó bá béèrè question mi ó kàn máa gravity pé nígbà tí Ọ̀ṣọ́fà tó wà láyé wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ bàbá ìjọ yìí ti ń tóbi tí ẹ bá wá dàgbà tẹ papòdà tẹ lọ bí dàgbà ń rí question tó answer tó fún wa kó àṣà àfọ́nú ni ó lẹ́mìí ló máa yàn ẹ̀mí ló máa ṣe kí ni ló máa yàn pastor ṣé nígbà tí Ọ̀ṣọ́fà wà láyé fún ara ẹ̀ ó fúnra ẹ̀ pápá ò respect ẹ̀mí it was just cock and bully story then ọ̀rọ̀ yẹn ò dénú ẹ̀ ó ti mọ̀ pé àwọn ìgbìmọ̀ máa hijack ẹ̀ ṣé bọ́n náà wà lẹ́nu lọ́wọ́ yìí
ó kàn sọ bí ẹni tí káwọn èèyàn má bàa bínú nígbà tí wọ́n sọ pé kó má lọ sí Ìbàdàn tí wọ́n tọmọdé kékeré fà tó sọ fún ọdún mi ṣe wà tá a tún lè ṣe náà ó dàbí chọ́ọ̀chì ìsìn wọ́n ní kí n má wọ chọ́ọ̀chì lọ́jọ́ kórè wọ́n ti mọ́ lè sun yàrá mi wọ́n ní ẹ̀jẹ̀ kan ṣe lọ́dún yìí lọ́nà má tún bẹ̀rẹ̀ lọ́wọ́ ọdún àmàtí tún parí ọdún tó kọjá ṣe mo tún lè wá ń sìn èmi fúnra màá tún fọdún kankan torí mo mọ̀ pé inú sàárè ni mo ṣe ń lọ owó ò sínú church ìjà ò sínú church àfàwọn tó wá dìtẹ̀ àwọn mẹ́rin ló dẹ̀ máa wà ní church gbogbo church pátápátá àwọn mẹ́rin ló máa bá ń bẹ̀ àwọn tó wá obìnrin wá àwọn tó wọ́ obìnrin wá. nǹkan tó dẹ̀ wà lábẹ́ wọn kẹ̀rẹ́ ọ̀tọ̀ lọ́rìn ni wọ́n wá ẹni tó máa kó sí lára ibi tó máa jáko sí àwọn iná ló máa wo àyè akọrin náà máa tó wo àwọn tí ọkọ ẹ̀ kú ibi tí ìkébé wọn kù sí bóyá ó ti jò àbí ó ṣì wà oníkọ́bọ́lík tí àdíọ́lík ẹ̀ ṣì tó ṣìlẹ̀ pọ̀ gbọ́dọ̀ wá pé lè tí ìkébé ti ní clearance tí ìkan ti yọ sí kejì ẹgbẹ́ àṣẹ máa jáàkì ẹ̀ kí wọ́n ní ìṣẹ́rí ìwọ ló béèrè question burúkú yìí mo lè máa dá ẹ lóhùn burúkú ṣọ́rí kan tẹ́mi ń sọ so lẹ́yìn yẹn wọ́n wá àwọn ẹni first group of person ló wà ní church then ìkejì àwọn tó wá yọjú ọ̀ràn nǹkan tó lùṣọ́ dáwọ́lé yìí a lè díẹ̀ o òbí tó wá ṣe dé. nǹkan tó lùṣọ́ àtìyàwó ẹ̀ ń dánwò ní ìjọ yìí kólùṣọ́ tó ṣe hallelujah méje ìyàwó ẹ̀ ti rúdi sẹ́yìn ó ti ń jó ìyàwó olùṣọ́ ti lè jójó ọlọ́mọdé kó jó wọmi lọ́nbí lọ́jọ́ kan o àwọn spectator ni. then àwọn ìkẹta àwọn yẹn ló máa fi 1,000 ṣe 1,000 lọ́jọ́ kórè wọ́n máa lọ sínú gbẹgbẹ yẹn títorí wọ́n ti mú kan wọlé nú àwọn olè ẹgbẹ́ wọn ó ti wà ń di owó so wọ́n máa lọ every 10 minutes wọ́n máa fi 10,000 wọ́n máa fi 1,000 ṣe 1,000 ṣe possible. àwọn tó fẹ́ bá change àwọn tó fẹ́ bá change àwọn tó fẹ́ bá change torí ọbẹ̀ ti sọ lọ́jọ́ kúrẹ́ wọ́n fẹ́ pa olùṣọ́ lẹ́kùn. then ìkẹrin àwọn tí ó wá fún ìtùnú ẹ̀ṣẹ̀ ìtúnu bóyá ẹ̀ṣẹ̀. mọ̀ pé ibi ìlólúwa ti lè dárí ẹ̀ṣẹ̀ jì wá ẹlẹ́ṣẹ̀ ni wá kí bàbá ṣe kí ni dárí jì wá. àwọn èlò máa rí tẹ̀sí bá parí tó máa tún church ṣe tó máa gbálẹ̀ tó máa ṣe gbogbo ẹ̀ tó máa bólùṣọ́ fọ mọ́tò wọ́n lè má lówó rẹpẹtẹ but wọ́n a máa rí ipa nǹkan tó ń ṣe láyìíká. then gẹ́gẹ́ bí quotation in 1 Samuel 1:1-10 then 1 Samuel 3 from verse 4-10 then 1 Samuel 7 and 8 ó sọ pé ó ní nígbà tó yá ó ní ló sọ pé tí Ọlọ́run tẹ́nibọ̀dì bá tún pè ẹ́ ó ní kò ní kó máa wí ní chapter 3 from 10 then nígbà tó tún yá Samuel ti ó fi àwọn ọmọ ẹ̀ jẹ olórí then nígbà tí wọn ò ṣe nǹkan tó dáa àwọn olórí àwọn ọmọ àwọn gbàtú ẹ̀yọ́ sọ pé wọn ò fẹ́ ọmọ wọ́n kó ara wọn jọ wọ́n ní wọ́n fẹ́ a ti sọ tẹ́lẹ̀ àti lọ sí kóòtù lẹ́ẹ̀kínní àti lọ sí kóòtù lẹ́ẹ̀kejì ní Ìlaró wọ́n ti dájọ́ pé kí mo bí iná kó lọ rọ́kúnlé ẹ̀dẹ̀ yìí mo lọ́wọ́ bẹ́ẹ̀ tóògùn tíkatíka ẹ ṣàfẹ́ fọ́ sára yín ẹni chọ́ọ̀chì bàbá yín ni èló ni pàfúmù tí bàbá wọn rà ilẹ̀ mélòó ni bàbá wọn rà fáwọn dókọ́ church pẹpẹ mélòó ló gbé kalẹ̀ ibi mélòó ni wọ́n mọ̀ ń pa sẹ̀lẹ̀ wọ́n ṣe àṣàwọ̀ òjò jáde fún wọn ṣé owó tó wọnú sẹ̀lẹ̀ Ọlọ́run ló ná àwọn ọmọ bí iná ló ná ẹ̀rọ tí kan tí first daughter wọn sọ náà ó ní bàbá wọn sọ pé ọjọ́ tí pásọ̀ bá ti pé 2, 3, 4, 5 pé kí òun má tàmì òróró mọ́ ṣe báwọn àbúrò ẹ̀ ló wà mẹ́ kí ló dé bá wọn sọ̀rọ̀ ẹ̀sà question tó béèrè kò sí kankan bẹ̀ tí olùṣọ́ àgùntàn bá wà lórí ìjọ kan tó bá ń ṣe rere tó bá ń ṣe dáadáa ẹ fi kàn sílẹ̀ náà kí náà fẹ́ lọ́dọ̀ ẹ̀ nítorí pé ìjọ yẹn ti pé sí 3
àwọn kan wà bẹ̀bí amẹ́ tí mo sọ lẹ́ẹ̀kan yẹn tó lọ ń gbèdégbẹ́yọ̀ fún pásítọ̀ pé iye owó báyìí wà lákàntì wa then báwo lẹ ṣe lè wá kó lọ sí Kétu ẹ kó lọ sí Mẹ́kọ̀ ó ń ṣẹlẹ̀ ní Metro Parish l'Amẹ́ríkà ó ń ṣẹlẹ̀ káàkiri l'Amẹ́ríkà so automatically táwọn ọmọ ọjọ́ yẹn bá farm mo ti ṣe bẹ́ẹ̀ nígbà táwọn lálẹ́mọ̀ṣọ́ bàbá bàdá gbé olùṣọ́ wá olùṣọ́ tó gbé wá mi ò jẹ́ kó tú báàgì ẹ̀ a lè padà sí Kétu àwa gbàdúrà lọ́jọ́ yẹn kí mosquito pọ̀ nínú yàrá ẹ̀ kò sùn mọ́jú ó ń bárapàrà ó ń ṣe pèlè àwa náà ń jòkó àwọn pé àárọ̀ ọ̀la o àmàjọ tẹ́ Kétu ni. ẹ fọ òjẹ yín sáńgbà yẹn sá. ẹ sá àlẹ mọ tó pé ẹ fẹ́ ṣọ̀tẹ̀. níjọ̀tẹ̀ àfẹ́ ìyàwó mẹ́ta ló ní. wow. aha. ìyàwó mẹ́ta ló ní àlẹ́ ní ìdí ẹ̀. that shows pé àwọn ìjọ yẹn right nìyẹn. wọ́n ní right àwọn tó léyìn lọ pàpà wọ́n right lọ bèrè lọ́wọ́ wọn má gbé tàbí wọn síta. sì lọ bá wọn ṣe mítì náà kó gbọ́ wọn tó ṣẹlẹ̀. o máa gbọ́ bí o máa gbọ́ tọ̀hún. èmi dẹ̀ ń sọ fún ẹgbẹ́ àwọn ọmọ bíi náà ò jàre. gbogbo àgbáyé ti gbọ́ orí fọ́nrán náà làwa ti rí ó yà wá lẹ́nu wọ́n tiẹ̀ sọ kàn bẹ̀ bàbá wọ́n ní. eléyìí tó bí mi jẹ́ kí n sọ. bàbá ẹ jẹ́ kẹ́ lè fi kún sà kẹ́ lè fi kún wọ́n ní Tọ́ṣọ̀ nínú fọ́nrán yẹn ní ìkànnì àwọn ọmọ ọ̀jọ̀ yẹn sọ wípé alàgbà Tọ́ṣọ̀ tó jẹ́ ọmọ bá Ọ̀ṣọ́fà sọ wípé ohunkóhun tí ìjọba ti fẹ́ ni kí àwọn àgbààgbà bá wọn fẹ́ so imposing shepherd on them they rejected it now they said their present shepherd tí Kétu fẹ́ gbé kúrò làwọn fẹ́ so ìyẹn mo ṣe ń sọ pé kì í ṣe pé bóyá ọ̀rọ̀ yìí ó kò kọ́ èmi lẹ́mìnú díẹ̀ pé wá ṣó gbọ́dọ̀ máa. ọ̀rọ̀ lè jẹ́ téèyàn kéèyàn máa mọ̀ bó ṣe máa dáa. wọ́n ní amúkù ẹrù ẹ wọ́ onísàlẹ̀ ní kò wo wọ́n ṣe tó wà lókè ti disobey dá àwọn tó wà láàrin náà máa disobey wọ́n bí iná ti disobey gbogbo àṣẹṣẹ lẹ́nà wọ́n bí iná ti disobey kò sẹ́ni tó lè gbọ́rọ̀ sí lẹ́nu náà àwọn tó bá jẹ́ ó lè bí tiẹ̀ mo bí ilé ní north France ó ń gbowó lé ní France mo bí ilé ní onílé sí Mẹ́kọ̀ mo bí iná onílé sí Àjàṣẹ́ gbogbo street ló ń wó lọ́sì tó ń tún kọ́ nígbà tó rà wú fowó mélòó lórí ń bẹ̀ kí ló kọ́lọ̀ wo ló mọ̀ tán fi ilé ibi tó ń sùn kọ́kọ́ mi ò fi bù nǹkan tó lọ́n pín fún ni kó dì mú nǹkan tó pín fún mi lèmi kó dì mú ó lè di lọ́la kémi náà ìlàbọ̀ ara tèmi màmá lọ́lé màá fọ́ọ̀lù nǹkan tí Bíbélì sọ he said in the book of Leviticus 19 and 20 and 23 lọ́ka gbogbo ẹwà mẹ́ ó lẹ́ni tó bá ní àbùkù lára kó má wọ̀ ní pẹpẹ mo bí iná ti lábùkù tiẹ̀ lára kó tó wà rò sínú pẹpẹ then nígbà tí ẹnẹ̀ tó wá ìkọ́ọ̀tù ti ní ká lọ kọ constitution ká unite wọ́n bẹ̀ sí re wá jẹ then ibi tó bá ti mọ̀ pé àwọn ọjọ́ yẹn right ẹ̀sà kò easy láti jẹ́ landlord shepherd o kò tó ralẹ̀ kò tó wúlẹ̀ ibi ìjà lọ́fẹ̀ẹ́ gbé wa lọ lódìdí ìjà lọ ti gbé wa dé Ajégúnlẹ̀ bọ́ sọ káwọn ọlọ́pàá tó yìnbọn pa ìjà lọ láfi wá kú díẹ̀ takò síbí. ọlọ́pàá yìnbọn pàjà lọ. ṣé bí wọ́n lọ bèrè question burúkú jẹ́ kí n máa fi gbogbo ẹ̀ sí fún ẹ sọ́rí kan tẹ́lẹ̀ ń sọ nígbà tó dẹ̀ ti rí bẹ́ẹ̀ kẹ́ni kan ṣẹ̀ wá dé lọ́la ń sìn nígbà táwọn ọmọ ìjọ ti rà sí mẹ́ta ti ṣe gbogbo àti yanjú ẹ̀ tán tó yẹ kí a lè sọ pé òkè o àwọn tí visa bá bọ́ sí ká ràn wọ́n lọ́wọ́ kó lọ sí Amẹ́ríkà àwọn tó bá fẹ́ kọ́lé tó kọjá àárín méjì ọ̀nà ká wo àkáǹtì ìjọ iye tíjọba lè fún wọn láti fi gbé ọwọ́ wọn sókè rẹ nígbà táwọn ìjọba ń ṣèkórè à ń ṣe 30 years anniversary ká fi mọ́tò gbé lára àwọn ọmọ ìjọ lọ sílé àwọn ọmọ ìjọ kan lọ sùn ó ti yẹ kórè nìyẹn àti di family kẹ́nìkan ṣẹ̀ wá láàárín méjì kó lóun yọ olórí yẹn kúrò pé kó máa bọ̀ níbi míì kó tún lọ kó tún iṣẹ́ tó ti ṣe kọjá yẹn kó wá òyìnbó ẹ̀ ní wọ́n ti ẹ̀ sọ kí ó tún wá padà sí primary 1 ó ti báṣẹ́ yẹn dé PhD níbi tó wà ẹ̀tún ní kó padà wá ń sìn kó wá lọ kàmàkà wá tó ti rí ìgbésí ayé èèyàn dúró lórí nǹkan tó ní náà ṣé wọ́n bá rò ó dáadáa ṣá tẹ́ bá dẹ̀ pòs àwọn èèyàn káàkiri wọ́n máa ń balẹ̀ àwọn èèyàn jẹ́ ni àwọn ọmọ wọ̀nyẹn wọn ò ní dàbí ìyàwó pàpà wọn ò ní lẹ́gbẹ́ wọn ò ní ní kankan ogun tó dẹ̀ wà nù ìjọ ó ju tìráàkì lọ ogun nù ìjọ torí so automatically wọn ò bá ti kọ́ ni ọ
ẹni sì lọ́bẹ̀ ṣùgbọ́n nǹkan tó bá ti wrong kò sí bá ṣe lè pè ní right. Tinubu àwọn pásítọ̀ wa kàn tètè jẹ́ ká kọ constitution. Ikú ń bọ̀ o, ikú ń bọ̀ o, ikú ń bọ̀. Bí mo ṣe sọ fún bàbá òróbó ní táìmù yẹn nìyẹn o, àná mi ní o, mi ò fi kú yọ ikú tèmi náà bọ̀ o. Ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́. Ọmọ yìí lọ lé ọkọ ẹnìkan náà dá fún, kì í ṣe wọ́n máa tọ́ kándù káàkiri lórí ọ̀pọ̀ òyìnbó àti lórí àkàbí káìlà kó lè di tèmi. Ṣe ló yẹ kí mọ́tò pa mí níbi tí mo ti fẹ́ lọ ra kándù, because she was made for another person. Are we really doing the right thing? We're not doing the right thing. Kò yẹ kí ìjà lè wà, kò yẹ kí wọ́n da pẹ̀pẹ̀ irú, kò yẹ kí wọ́n ti pè wọ́n síta, wọ́n ti ṣe meeting yẹn ní Saturday. Then bó ṣe gbé wá ní Sunday kí ló fẹ́ ṣẹlẹ̀ náà mí? Àwọn ará nìkan wá kò possible. Ẹ ra diesel fún wọn, ẹ ra generator fún wọn, ẹ bá wọn sanwó mítà, ẹ bá wọn sanwó NEPA, ẹ bá wọn kan pẹpẹ. So mi ò tí ó bá gbé the right person wá lórí oyè àmọ́ kan tó ṣe la máa invite olùṣọ́ àgùntàn yẹn, pastor á invite yẹn. Nǹkan tá a gbọ́ látọ̀dọ̀ yín rèé o, àwọn ló ti ṣe 20 years níbẹ̀, ó ti ṣe 10 years níbẹ̀. So a fẹ́ gbé ẹ láti bí lọ sí England, a fẹ́ gbé ẹ láti bí lọ sí Germany, a fẹ́ gbé ẹ láti bí lọ sí Australia, a fẹ́ kó nǹkan tó ṣe ń bí kó a lọ ṣe ń Canada, but ṣẹlẹ̀ ò ní credibility tó lè fi gba visa fún yàn. Nígbà tó fẹ́ register wá sí League of Churches those days, wọ́n reject Baba Oshofa torí ìdúkùdù ti pọ̀ ju nǹkan tó. Let's Half Hour TV, na we be the best information carrier.